sì tún ṣe bá àgbààgbà ṣe ní ìmọ̀ wíṣẹ́ lẹ́nu òní fàyà. Bísáyọ̀ 2024 ló gbé ní débí o. Ọjọ́ ayọ̀ ló ní jẹ́ ẹ ò mọ̀ ní rántí ọjọ́ òní bànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Ayọ̀ mi dé jẹ́ ìsúré bá òdélé àwọn bàbá rẹ̀. Ìbàdàn fẹ́sì yọ̀gàn nílẹ̀ Olúyọ̀lé. Ìbàdàn ọmọ ajé òrosù, ọmọ ajé gbíyó, ọmọ ajé gbíjẹ kára wọn máa fi ìtara ń fọ́rí mu. Ìbàdàn májà tí kára wájú lẹ́rù o. Ìbàdàn ń mẹ́rù ẹrù rẹ̀ ń mẹ́rù. Ṣé bẹ́yìn là bẹ́rù lójú ogun? Àti ìwáyé ká mọ̀mọ́ lárùn kan lára. Ìjà ìgboro lára àrùn Ìbàdàn. Níbi ò lè gbéjà rẹ̀ olóhùn. Wọ́n pé ò ṣe pé ẹbẹ̀ òun. Àbọ̀ ọmọ pé bá ọba mẹ́rẹ̀ wọn. Ó lè máa wàdà wọn. Bá ọba máa wàdà wọn. Ó lè máa yí ní ike. Bá ọba máa yí ní ike wúkọ́ o. Ayọ̀ mi dé. Ó lè máa yí ní padà. Ayọ̀ mi dé kò wà nílé àwọn bàbá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ògbọ́dẹ́kùn súnmọ́ mi síbí o. Ayọ̀ mi dé. Dákùn wọn pàdé dùn ẹnu mi. Òjò ni ó jẹ́ńdẹ́ láàrólú. Àrólú owó o. Ọmọ ike mi òjò tọ̀yà kan mọ́ṣẹ́ gbé mi fọ́yà. Ike mi òjò tó ṣàkíwọ̀ mọ́ṣẹ́ gbé mi mọ́ṣẹ́ láwẹ̀. Ike èmi wá ní ike àmúṣe ìyọmọ ní kẹ́ẹ̀yìn gẹ́gẹ́. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò ògbó kárí lójú ogun. Ọwọ́ ṣe òkò tó kẹfẹ́rẹ́ bí ìjà. Ẹ̀sà ògbé ara ògbójò. Iwájú ológbòjò ìgbà eégún ni. Ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni. Ọ̀tún ológbòjò ìgbà eégún ni. Òsì ológbòjò ìgbà eégún ni. Mọ́wọ́ òkè mọ́wọ́ òsàlẹ̀. Wò rí bí kẹfẹ́rú eégún sí. Àbísẹ́lẹ̀ o. Ìyàwó dùn lọ sí kí. Dákú súnmọ́ mi síbí. Èmi máa lé bàbá tó bí ọlọ́mọ. Ẹrù kúlẹ̀lẹ̀ èmi gbélé àná o. Ọmọ ìwọ̀sù ọmọ rọrọ òjò. Ọ̀rìjọ́jọ́ wí bá ti yọ sí ìlà rẹ̀ tó ìlà. Ṣùgbọ́n tójú akẹ́rìnrìn lọ́wọ́ kú. Ọmọ ọ̀bẹ ní mọ́tẹ́ ọmọ rẹ̀ wọ ní ọkọ̀nù. Ìbàdàn méjì ìwọ̀kọ̀ ni mo wà lọ́wọ́. Ọmọ ìpàdé sádò èmi. Koríta wọ́n làrẹ̀ wù lójúlẹ̀ lọ́wọ́lẹ́ lómìíràn. Àpáta ńlá lọ́lẹ̀ wù lójúlẹ̀ bàbá yìí. Ni wọ́n fi pè ní lọ́mọ olókèrè méjì takọtabo lórí ara wọn. Ọmọ òtàṣẹ nínú tábìlì kejì lórí kéèké. Ọmọ ọdún ọ̀rá àbíkàrà sábẹ́ ìwù jẹ. Ìkàrà ṣèjì sínú àpapọ̀ tẹ́bí ṣùgbọ́n olùdáàdó. Ọmọ káwọ́. Ọmọ uyì. Àwọn ilé ìwú kan ó mú méjì. Ọmọ sẹ́yìn ìwú kẹta. Ọmọ ojú ìhò kárí. Ẹlẹ́kàrún ìhò òun ọ̀rọ̀. Ẹgbẹ́ inú lé ọdẹ kọ́bẹ̀ sí mi ló bá nù. Kọ́bẹ̀ sí mi lọ́dún akọ̀ṣọ́ ọdí rárá. Akọ̀ṣọ́ ọdún àbọ̀. Mọ̀ pé arẹwà obìnrin ti bá bẹ̀.